ṣe kókó láyé owó la fi ṣẹlẹ̀ ayé. Àbóróyè. Bẹ́ẹ̀ sọ Súlè kí ló ń ṣe ní níwò wọ́n ní ọmọ ẹ lọ wọ́n lọ wọ́n ní ọmọ ẹ lọ. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀ owó ẹ̀jẹ̀. Ó ta fà sókè yìí ló borí Ọlọ́run rí ọ kó tó rún wájú pọ̀mọ́ tí pàkọ́ ẹ̀sìn rẹ̀ kú dẹ̀dẹ̀ ká torí owó ká wá pọ̀mọ́ làkejì lẹ́kún owó ẹ̀jẹ̀. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn Ọlọ́run gbà wá lọ́wọ́ owó ẹ̀jẹ̀ owó tá ń torí ẹ̀dọ́mọlàkejì lọ́rọ̀ owó ẹ̀jẹ̀. Ilé ayé yìí òfò ni àfọwọ́bá filẹ̀ lọ́ní. Má torí owó pa ládùúgbò rẹ̀. Irú owó yẹn owó ẹ̀jẹ̀ ni. Ìjà ìlara ò tán bọ̀rọ̀ rárá o. Àǹjú wọn yẹn ò ṣe wí lẹ́jọ́. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn. Sí ojú ẹ rèé. Ẹ̀rẹ̀kẹ́ ọ̀rọ̀ rèé. Ó tó jọ mẹ́ta. Ìyá ṣe ń sùn ni mo gbọ́ fèrè. Abájọ Musa parí Àbóróyè tí mo ń wáyà yín wá o. Níbo? Aládùúgbò akọ̀wé ajẹ́rẹ̀ mo ti ẹ̀rọ pé bí lóru ti ń bọ̀ ni. Olóyè olówó jẹun jẹ́jẹ́. Ó tí o wọn ìdéyìn rárá lónìí. Wo oore ń jẹ aládùúgbò náà o. Ibi tí mo sì ń bọ̀ mo sì parí Àbóróyè tó gbé ẹrù lọ́wọ́ ó sì tún wá aṣọ péńpé. Ẹrù kẹ̀. Yá apanu ẹ mọ́ o. Má jẹ́ kẹ́nìkan kó gbọ́ o. Súlè kí mo wí má jẹ́ kẹ́nìkan kó gbọ́ o. Wo tí ẹ jẹ́ ká fi tiẹ̀ sílẹ̀ ẹ̀rẹ̀kẹjọ rẹ̀ tí mo ti ń wá wá bí rónìí ìbínú àìrí Ọlọ́run ni mo ti ń padà sílé. Súlè ìyá yìí ni ó lẹ́yìn tó bá ń gbowó oṣù gbọ́dọ̀ ṣiṣẹ́ dójú àmì nígbà tá a bá jẹun alẹ́ tán ní iṣẹ́ àṣedorú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Rẹ́bísí bó sì ti wù mí kí n máa rí ọ tó Àràkẹ́ ìyá ìyá ṣíọ. Èmi náà mọ̀ pé sùúrù tó lọ́jọ́ ni. Bísí Súlè. Ibi kọ̀kọ́ lọ́wọ́ wà. Àyìndé ẹ kókó àpẹ wálé o. Ó rà mọ́ ó rà mọ́. Kọ̀kọ́ lọ́wọ́ máa wà ó. Tó bá ní kòkó owó ti dé o. Ipò kó bá ti pọ́n kó mọ̀ owó dé. Ìdìbò owó ló ń so. Àwọn àgbẹ̀ oníkòkó olówó ni wọ́n. Olúwa jẹ́ kan kéré òkèlè o. Àṣúlẹ̀ṣúlẹ̀ Ibi kọ̀kọ́ Súlè kúṣẹ́ o. lọ́wọ́ wà ó. Rọra ǹlẹ́ o. Bàbá Súlè àwọn kòkòrò irú ń jẹ mí ẹsẹ̀. pẹ̀rẹ́ Bàbá wáré. pẹ̀rẹ́ Bàbá. bí àṣẹ ẹ̀yin náà pẹ̀rẹ́ Bàbá gbà. ẹ káàárọ̀. Ọmọ mi dáadáa. Bàbá Ọmọ mi ẹ dáadáa. káàárọ̀. Olúwa wáré mi ńkọ́. Ọ wà lálàáfíà. Yémi náà po ọkọ rẹ Súlè. Bàbá. Súlè. Mo ti dóko pẹ́ o. Kòkó rẹ náà lọ ga tó báyìí. Olúwa ló ṣe yìí. Àdúpẹ́ o. Ńgbà mo dóko Jímọ̀ náà ẹnu yà mí. Bàbá iṣẹ́ ti lọ ríbẹ̀ náà. Pẹ̀lú ògo Ọlọ́run ẹni ó ṣiṣẹ́ ní jẹ́ ẹ̀yin lẹ́ jìṣẹ́ ọwọ́ yín. Àmín. Ẹ sì kórè òkò délé. Àmín. Èmi mo sọ bẹ́ẹ̀. Àmín. Ẹ kórè òkò délé. Àmín. Ẹ̀lẹ́ ẹ káre yóò dáa fún yín. Ìgbà wo ni ìwọ Jímọ̀ wà bá ń ṣiṣẹ́ oko mi? Igbó ti kún bò. Kò burú tó bá dàárọ̀ tura
a wá fi ṣiṣẹ́ ṣe. ayọ̀ dà fún ayọ̀ dà fún. bàbá. lẹ́yìn náà bá wa ń bọ̀ ń rọ̀lẹ́ ẹgbàá náà ọ̀dọ̀ mi mo ti tọ́jú kínní wa lẹ̀. ẹ mú. bàbá. súrésúré. ó dà bàbá. ó dà o. bàbá. adúgbò fún ọ̀gá o tó fún wa rí pẹ́. ó ti bí ẹ ṣe ọkùnrin àbóbìnrin ló bí ọkùnrin láti ẹ ṣe mo dúpẹ́ èmi gan mo ń bọ̀ láìpẹ́ yìí ẹ ṣe ọkùnrin láti mo la Àṣàkẹ́ mọ́lẹ̀ lọ́tẹ̀ yìí sàjẹ́torí owó sàjẹ́torí owó. ọ̀gá. ẹ pè mí sà. ìròyìn ayọ̀ la gbọ́ Àṣàkẹ́ ti bímọ. akọ̀ǹbàbọ̀. ọkùnrin láti ló bí lọ́tẹ̀ yìí. ẹ gbé dálẹ̀ lọ́tẹ̀ yìí. bó ṣe ọkùnrin. ẹ kú oríire ọ̀gá ọlọ́wọ́ dá sí. àmín. ẹ jẹ́wọ́ ọkọ lọ́tẹ̀ yìí. mo jẹ́ sergeant bá mi yẹ àwọn wáyà wọ̀nyí wò kó gbígbèsè tó bá yẹ lórí wọn èyí tó bá jẹ́ pé mi fúnra mi ló yẹ kí n ṣiṣẹ́ lórí ẹ̀ bá mi kó wọn wá sílé lálẹ́ tó bá wá di aago 8 kí gbogbo yín bá mi ṣe ìdáwọ̀ ọmọ tuntun lé. ọ̀gá a palẹ̀ láró. apá ọlọ́run ká gbogbo ẹ̀ ó di lálẹ́ nìyẹn. Left, right, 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 left, right. Position. Hands down. Stand easy. ẹ kú iṣẹ́ o wáyà àkànṣe kan ṣẹ̀ṣẹ̀ tẹ̀ wá lọ́wọ́ láti olú iléeṣẹ́ wa nílùú Èkó pé wọ́n ń wá ọkùnrin apààyàn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lawrence Awolana. iṣẹ́ awakọ̀ ló ń ṣe àwọn èèyàn mọ̀ sí Lana ìnagijẹ rẹ̀ sì tún jẹ́ LL wọ́n ló ga ní nǹkan bíi ẹsẹ̀ bàtà 6 ó jẹ́ èèyàn dúdú kò sanra pàápàá ó sì tó nǹkan bí ọmọ 40 ọdún wọ́n sọ fún wa pé ó ní irùngbọ̀n kan sùúrù báyìí bíi búrọ́ọ̀ṣì àwọn aláàgó báyìí torí náà nǹkan kẹ́ ẹ fojú síta dáadáa ẹnikẹ́ni nínú yín lè ṣe alábàápàdé ẹ ti gbọ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ lẹ́yìn náà ọ̀gá sì ní kí n sọ fún yín pé òun bímọ o tó bá di ìrọ̀lẹ́ á lọ bá ṣe ìdáwọ̀ ọmọ ẹ kú iṣẹ́ o. ẹnu àdàkẹ́ ẹni tó bá jù ní lọ ó má lè sọ nínú ó ṣojú mi wọ́n sì sọ wàhálà ló fà á ilé ayé yóò sùúrù ló gbà ọ́. Àbóróyè ẹ̀rẹ̀. wọ́n lọ fẹ́ rí mi. bẹ́ẹ̀ ni. jókòó. ẹ kú ìyànà ẹ wo ẹjọ́ àwọn ọlọ́pàá mo wá fi sùn yín o. báwo ni tèmi ti jẹ́ ṣé mi lọ̀gá ọlọ́pàá. ẹ wo wọ́n ń dà mí láàmú púpọ̀ jù. dà ọ́ láàmú fókéne. wọ́n sọ pé àwọn kan rí mi pé mo pe Oróyè níbi tó rè gbé jà ṣùgbọ́n mo rírọ́ ni o. àmọ́ mi ò wá mọ̀ bóyá kí n kúkú jẹ́wọ́ fún wọn torí ẹ̀rí ọkàn jẹ́ mi. wá súlẹ̀ ìgbìrà àbí ẹni tí ń pè ọ́ ṣe àbọ̀ fẹ́ mọ̀ fi pípàdé tó pàdé mi lọ́gànjọ́ dúnkòokò mọ́ mi ṣé ọ̀ràn ni kéèyàn rìn lóru àbí. èmi náà fẹ́ wí bẹ́ẹ̀ fáwọn ọlọ́pàá. pé kí ni. pé bóyá ọ̀rọ̀ ni pé kíkí kó Oróyè kó jáde lóru pẹ̀lú aṣọ péńpé kó wá gbé ẹrù dání. wá ìgbìrà ọ̀fẹ́ bà mí ló kọjẹ́ àbí. ara o bàbá Oróyè ọ̀rọ̀ mi ò ní jẹ́ o torí kó mọ̀ bá ṣẹlẹ̀ náà ni mo ṣe wá bá yín báyìí.
lọ wá bá mi pé kí n ṣe kí ni. àbí báwo la ṣe ń sọ̀rọ̀ kí ni báyìí o ẹ wo ojú ń tì mí. ẹ mọ̀ gbà mí àbí kí n máa kàn yìí. mo kàn fẹ́ wá ṣàlàyé fún yín bóyá èrè yá mi ní owó díẹ̀ bí àrọ́ta pọ́n. ojú ẹ̀dá ìwọ ọkàn tí wọn ò fowó wò yìí 50 pọ́n nǹkan ẹgbẹ̀rún pọ́n ni ọba dìde kan bóde ńlẹ̀ mi wọ́n pariwo lèlé ọ lórí. ó dà bọ̀ bàbá olóyè àmọ́ ẹni tó bá jóore nínú àwọn méjèèjì àwọn ọlọ́pàá bá wa dá. báyìí dákẹ́ ni awo ṣé gbogbo tí n wí látẹ̀kan ọ̀rọ̀ mi ni òye ọ ṣé bí n tọ́ béèrè bá ń bẹ lọ́wọ́ mi wọn ò ní wọnú ilé kí n gbé fún ọ ọtí wọn kàn jà ju bàǹdẹ̀kù díẹ̀. ṣé bójú rójú sàárò náà ni mo bá yín fi ṣe. ojú rẹ ò rojú èyí sànú ọtí bùjú ọbùdá ọtí bùjú. kò burú dàrọ. má lọ súlẹ̀ gbéra ọ̀dà mo ṣètò rẹ̀ fún. Táyọ̀ fún mi jọ. Èmi Akin ọmọ Olúṣínà ẹni ń bá paláyò àpagbé ni. Támi. Ìwọ nìkan ló mọ́rẹ̀ ẹ́ kì. Èmi Babátúndé Àgòrò ọmọ yẹn pàtàkì. Obìnrin èké afẹ́ sí ò kò jẹ́ orówó ó gbà. Bọ́ ọ bá dúró ibẹ̀ ọ̀. Sí ọ̀tá mi. Kò wá tán. Kò tán. Ṣòro dùn ọwọ́ mi. Tí n bá fi pa ẹ́ tán, màá wá fẹ́ràn ọ̀yà tó ti yẹ hàn náà. Màá fi jẹ yán funfun láúláú. Akin ọmọ Akin. O tí ì fi àwọn ọ̀rọ̀ apanilẹ́rìn rẹ̀ sílẹ̀. Kò burú. Mo máa roníṣẹ́ rẹ̀. Ṣé kìí ṣe ọ̀rọ̀ ọ̀daràn òṣọ̀daràn? Mo mọ̀ pé mi ò fẹ́ràn ọ̀daràn. Akin orí ẹ ti pé jù ọlọ́pàá ò lè sá fún ọ̀ràn ọlọ́fin tó tó bíi tiẹ̀ ò tiẹ̀ lè sá fún ọ̀ràn bí wọ́n bá dáràn èèyàn kan ó dáràn fún ẹ láti ṣèwádìí. Bẹ́ẹ̀ni ọ̀rẹ́ mi iṣẹ́ dé ọmọ aláṣẹ jẹ owó ti dé ọmọ aláṣẹ là. iṣẹ́ kan wà tá a jọ ṣe ọkùnrin kan ló dáràn lẹ́kọ̀ọ́ tó pààyàn wá sáwá sílẹ̀ wa yìí. Gẹ́gẹ́ bí ìwádìí ta ti ṣe mo fẹ́ kó fojú sílẹ̀ pẹ̀lú àwọn àpèjúwe tá a fún ẹ bóyá Ọlọ́run lè fún wa ṣe kí ọwọ́ tẹ ọkùnrin náà. tó bá wá jàdúgbò wa yìí ló sá wa ó ti ṣìrìn ọwọ́ pálábá rẹ̀ fẹ́ ségi ni. mo jẹ́rìí. Akin ọmọ Akin ọlọ́fin tó tó ọmọ Olúṣínà. ìyẹn ní má pa ẹ́ láyé.